Bobby. I want to go in now. The last to be going now is Pinky of the Dog. I think he's feeling yes, sir. Bobby. I see what you have from Oba Uche, second dose. See, Ajako Feyenti. Austin, Ako Bondo, to Ashojure. Kokwemo, and Yeogawa, in the PDP. Ni Waoro, Nigeria. Kokwo Yinimoki. Ọ̀rọ̀ mi kò ní pọ̀ ṣùgbọ́n mo fẹ́ fẹ́ ní sùúrù nítorí àwọn ìròyìn kan wà tó yẹ ká mo lọ sílé. Nígbà tí mo sọ fún àwọn èèyàn mi wípé mi ni à ń lọ sí Ìbàdàn níbẹ̀ láti máa darapọ̀ mọ́ ẹgbẹ́ PDP. Àwọn kan bèrè lọ́wọ́ mi wípé bó ló ṣe jẹ́. Mo ní Ìbàdàn ni ojú orí òṣèlú ní ìwọ̀ oòrùn Nàìjíríà. Àti wípé tí àgbẹ̀ bá dé oko ní àárọ̀ tó rí ẹkùn láàlá rẹ̀, ó rí àgbàdo nínú kóró, ó wá rí kìnìún tó nà sórí ebè. Sábà pé ṣe lẹ́yìn kọjá iṣẹ́ àgbẹ̀, olú ọdẹ là á lọ pé sí. Ìwọ̀ oòrùn pátápátá torí pé
I'm not